ẹ̀yin ọmọ ọlọ́run, ẹ gbọ́ ohun tí àwa rán mi sí yín. Ọ̀rọ̀ yìí gbogbo ènìyàn ni, gbogbo àgbáyé ni. Kí ni ọ̀rọ̀ náà? Obìnrin ọkùnrin ni Olúwa dá sí orí ilẹ̀, kò sẹ́nì kẹta. Lẹ́yìn ọkùnrin, obìnrin ló tún kàn. Lẹ́yìn obìnrin, ọkùnrin ló tún kàn. Olúkúlùkù ló gbógo ti ẹ̀wà yìí. Ọkùnrin gbógo ti ẹ̀wà yìí, obìnrin gbógo ti ẹ̀wà yìí. Ìwo obìnrin bèrè oko tiẹ̀, ọkùnrin bèrè oko tiẹ̀. Lọ́wọ́ ẹlẹ́dàá rẹ̀ tó gbọ́, tó mọ̀, tó mọ bójú, tó mọ ọdún bí ó ti wọ́n rẹ̀. Àwọn kan gbà láyé pé lẹ́yìn ọkọ àwọn ọmọ ìlérí gbogbo, ọ ti sí owó. Ẹ̀dá tí olówó ńlá gbogbo èèyàn lólógún ti, ìwọ ni kò béèrè oko ti. Àwọn ọkùnrin kan náà tún wá gbà pé àwọn obìnrin tó lógo ọmọ ni bí ó lábẹ́sẹ̀ kan ní wọn, nítorí pé wọn ò mọ ọlọ́run. Àdìtú lọ́run, ọ̀nà ọlọ́run kò yí ẹnikẹ́ni, nítorí pé ọ̀nà kan ní ọlọ́run. Ìwọ obìnrin tó bá lógo yóò ṣòro fún ọ láti gbádùn ọkọ, yóò ṣòro fún ọ láti rọ́pò tí ó fẹ́ rẹ̀ rẹ tọkàntọkàn. Nítorí ògo rẹ dàbí ògo ọkùnrin, kò pọ́sibù fún ọ kọ́ rí ní ọkọ bẹ́ẹ̀. Kò pọ́sibù fún ọ kọ́ rí ògo lò lábẹ́ ìṣàkóso. Àwọn kan tó wà nínú àwọn ìdá tí mo sọ yìí, ká jẹ́ obìnrin tó dé ògo tó gbọ́ wọ́n tayọ nínú ayé. Alẹ́ tó wá rí òní ọ̀fẹ́ gbà, kọ́rọ̀ tó bá tó lọ yan ọkọ tí a fún lórí ọ̀fẹ́ láti gbà pé bí Olúwa ti gbé tiwọn nìyẹn. Ṣùgbọ́n wọn tí ò rí òní ọ̀fẹ́ ọkùnrin tó gbà pé ògo tó gbé wáyé ògo ọkùnrin ni, tí ọkọ tó ọfẹ́ tí ń sè lára rẹ tí ń bínú rẹ, gbà pé bí ẹlẹ́dàá rẹ ti ní àtìrẹ nìyẹn. Kò sí sóhun tó nísinsìnyí. Tọ́ba torí náà kárí bọ́dún tàbí wọ́n ń sá káàkiri ilé wòlé àbí orí òkè kiri. Kò sí solution ju pé kò gbàgbé a dá olórí ọkùnrin, ògbóògbó bí ọkùnrin wáyé, kò sì sówó tẹ́lẹ̀.